Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. We thank God Almighty. That's all it God bless you. God bless. Except many of the contemplated artists in respect to the subject matter, like better go and withdraw and be there. But this man. Why you come back? If you don't mind, can you take a picture of me? I'm live already. Keep it nice.
that place is noisy. Very. Ìpè lò nǹkan tó ń dìde àyàyà tó kò gbé ní tẹ́sílẹ̀ gbogbo àwọn tó bá ẹ̀kọ́ bá yín tó gbọ́ ẹ̀ ní mú lọ fúnra rẹ̀ tó máa gbé lọ ni so gbogbo àwọn tó bá máa gbé lọ ẹ̀ tọ́mọ̀ gbogbo ẹ̀ tó tún láti fún ẹ̀kọ́ tó tọ̀ kọ́ tó yẹ fún wa láti lò. ẹ̀yin ènìyàn wa ẹjọ́ ti parí lórí ètò ìdìbò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn láàrin Adeleke Adémọ́lá àti Adégbóyèga Oyètọ́lá níbi tí wọ́n ti ilé ẹjọ́ gíga ti sọ pé Adeleke Adémọ́lá òun náà ni ó jáwé olúborí o wọ́n náà tó sọ pé wọ́n ní gbogbo ẹjọ́ tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ìyẹn tó sọ pé Adégbóyèga Oyètọ́lá ló wọlé tí èyí tí àwọn ilé ìgbìmọ̀ tó ń ṣe awuyewuye tó ń rí sí awuyewuye ètò ìdìbò ìyẹn àwọn tìbúnà tí wọ́n sọ ní Òṣogbo pé gbogbo ẹ̀ ní wípé kò fi ẹsẹ̀ múlẹ̀ o bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún sọ pa pé ẹ̀rí tí wọ́n tún mú wá wípé Adeleke wípé ó lo ìwé ẹ̀rí ẹ̀yẹn tó ní màgòmágó nínú ìyẹn ayédèrú ìwé ẹ̀rí wọ́n ní pé kò sí òtítọ́ nílẹ̀ o bẹ́ẹ̀ náà ni pé wọ́n ní ìjọba tó sọ nípa ti ètò ìdìbò pé ní ètò ìdìbò wọn pé overvote wà ní pé wọ́n tún wọ́n sì màgòmágó ètò ìdìbò wọ́n ní àhesọ̀rọ̀ gbáà ní pé ẹlẹ́rìí tí wọ́n mú wá gan pé kò tiẹ̀ yege tó wọ́n ti gbogbo ẹ̀ náà dín nìyí tí ilé ẹjọ́ gíga jùlọ yẹn Supreme Court tó fi sọ pé Adeleke òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yẹ́ nìyẹn wá sí wà nílé ẹjọ́ gíga ìyẹn tá a pè Supreme Court èyí tí ó wà nílùú Àbújá ibẹ̀ náà la sì wà báyìí wá àti ìparí o àti tí ì lọ bó bá ti yí gbogbo ẹ̀ bá ṣe lọ a sì máa fi tó yín létí orúkọ tèmi ni Adémọ́lá Adépọ̀jù láti kàn ní BBC News Yorùbá láti ìlú Àbújá ẹ má gbàgbé pé àwọn akẹgbẹ́ mi náà wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí tí wọ́n sì máa fi tó yín létí gbogbo bí ó bá ṣe ń lọ lóòrèkóòrè ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ subscribe hete. Face TV was Swoby.